in the tradition of the Fulani man that attracts reprisal from all over the If the I world. understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries who move around, they can come into the country and this plan will accommodate them as well? Yes, that's what we want to do. But it has to be done through sensitization, telling them you have to buy in the project. And you use the language, the culture itself to be able to convince them. Away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project. And it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country, to say, yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. There is no tribe that is not, that you don't have this criminality in, but certainly the way and manner we do it is really exacerbating the crisis and the problems. Will there be any form of documentation of all the people that will be, yes, we are within that? Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation in the demographics. Because, as I said, a Fulani man settles anywhere he can feed his cattle. And so, if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of the forest and what is going on, cattle rustling, killings and what have you, and that's why it is important for them to understand that staying in one place is good. And of course, in terms of the best practice of carrying the meat, the cows and the lorries. Let's stay with that security angle for a bit. Is there going to be, this plan going to be a fenced enclosure where anyone who comes in is secured, so there is no one that can just come in from anywhere else? No. It is going to be a colony, and a colony does not require a fence. You will understand it is not going to be a prison. You will understand the reason why people are concerned, because of all the security issues that have been happening over time. So if that... These forests are there anyway. If you don't occupy them and create a colony out of them, they create places for the criminals. Yeah. And today, that's why you have the Sambisa forest, because it is not being utilized. But Your Excellency, much as yes, I mean, they are fantastic. We have met a lot of them who are Fulanis as well. But the concern too is, why should federal government use resources for this country to accommodate Fulani men who are not Nigerians? You see, as I said, we are already accommodating them. Do you delineate and then really know who is not a Fulani man from Nigeria? They are all Nigerians, because I said their identity, their own citizenship is Nigerian, even though we have relations all over the world, all over Africa. And so, presumably they are Nigerians. I think you get me. That is the misunderstanding. They move from one place to the other, and they have relations, kith and kins in all the parts of the country, and even outside the country. So that is why our own population is fluid. You can certainly not say this is the population of Nigeria. So this issue. Wàhálà Portable's voice. Gẹ́gẹ́dẹ́ ti gbiná tẹ̀tán. Ṣé o gbọ́ nǹkan tí gọ́fìnà yẹn sọ? Ìkan lára àwọn gọ́fìnà wọn ní north. Tá a bá sòótọ́ fún ìwọ ọmọ Yorùbá, wàá fi ọ̀tẹ̀, gbogbo nǹkan ní ọmọ Yorùbá máa ń fi ọ̀tẹ̀ àti ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbòsí lẹ máa ń fi sí. Ṣé ó tàn yín báyìí? Ṣé gómìnà wọn ní north ṣé kò jẹ́wọ́ fún yín báyìí? Ṣé kò sọ? Ó ní gbogbo Fúlàní tó bá ti wà ní West Africa pátápátá, ó ní gbogbo wọn náà ń kó bọ̀ ní Nàìjíríà. As a matter of fact, tó bá ti kó wọn dé Nàìjíríà, automatically wọ́n ti become a Nigeria citizen nìyẹn. Àrà tí ìwọ gan tó ń fi orí ẹ̀ sọlẹ̀ sí Nàìjíríà tó lè dá òun làwọn yẹn tó hàn níran òun ọmọ ibi tán tí wọ́n lẹ́bí wọn lára, wọn ní history o, wọ́n kàn wá from nowhere torí wọ́n ti jẹ́ Fúlàní, wọn kí ẹ̀ nípa ibi tán ti wá, wọ́n ti tó ṣáà ti jẹ́ Fúlàní, wọ́n kó wọn bọ̀ Nàìjíríà, wọ́n bá ti dé Nàìjíríà, wọ́n ti become citizen. Jẹ́ kí wọ́n ṣàlàyé fún ẹ bí yá o mọ̀. Lára ìdí tí wọ́n ṣe lè máa ṣe just fún àwọn darandaran, àwọn tó ń jínigbé àti gbogbo wàhálà tó ń dálẹ̀, tó ń lè fún wọn ní justice. Mi tí ìmọ̀lọ́pàá tó máa fún wọn justice the whole of Nigeria. Torí wípé ọwọ́ ó ń bẹ lára wọn àwọn gangan ní Nigerians. Wọ́n mọ bí tán ti wá o.
ṣùgbọ́n wọ́n ti dé Nàìjíríà àrà tó bá wù wọ́n ni wọ́n lè dá àwọn ló ní Nàìjíríà adẹ̀ ń sọ fún ẹ wípé jẹ́ àkúrò kó yé ṣe ẹrú wọ́n ti gba Nàìjíríà mọ́ yín lọ́wọ́ wọ́n ti hijack mọ́ Nàìjíríà mọ́ yín lọ́wọ́ nǹkan tí kò yé yín nìyẹn ẹ sì ń fojú ara yín rí ẹ fetí ara yín gbọ́ ẹ sì ń mọ̀ ṣùgbọ́n torí gbogbo nǹkan ní Yorùbá máa ń fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbòsí àgàgà àwọn leaders and elders wa àwọn gbà kí àwọn mọ̀ ìpọ́n ti hijack Nàìjíríà of course yes leaders and elders mọ̀ pé wọ́n ti hijack Nàìjíríà wọ́n ti hijack ẹ̀ and the only recognized tribe tó ní Nàìjíríà all over the world is Fulani. Hausa Fulani ṣe rí Yíbò ní ọ Yorùbá ní ọ nkìnnìkan ní ọ gbogbo wa second class citizen ni wá tó bá wọn ẹ believe ó bá wọn ẹ má believe ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé ṣé ẹ rí gbogbo yín tẹ́ ń tako ìrìn àjò yìí ẹ fi ìyá yín dọ́là ẹ sún ìyá yín síwájú ni ìyà tó máa jẹ yín bóyá àwa sọ wípé ká ẹ jẹ́ ká tètè fòpin sí ìyà yẹn ṣùgbọ́n ẹ̀yin fúnra lára yín pẹ̀lú ìwà burúkú inú yín ọmọ ìran mi ẹ̀yin lẹ mú ìyà yẹn ẹ fẹ́ kó máa jẹ́ àtẹ̀randíran ẹ fẹ́ kí ìyà yẹn pin lórí titi yín ẹ fẹ́ kọ́mọ yín inherit bẹ́yìn ṣe inherit ẹ̀ lọ́dọ̀ àwọn parents yín kí great grandchildren yín àti unborn children tẹ́yìn ò ní mọ̀ kí wọ́n padà máa inherit ẹ̀ from generation to generation ẹ fẹ́ kí ìyà yẹn tán lórí yín ẹ gbọ́ nǹkan tí gómìnà sọ nígbà tí interviewer tí ó ń béèrè lọ́wọ́ gómìnà wípé ṣé bí wọ́n ṣe wọnú igbó àwọn forest káàkiri tán hide síbẹ̀ tán pa àwọn èèyàn nǹkan kan ẹ máa gbọ́ nǹkan tí gómìnà sọ gómìnà ní after all gbogbo forest tẹ́ ń sọ pé òun ò rí nǹkan tó bá dé bẹ́ẹ̀ forest tẹ́ ń sọ yìí ó wà empty ni kò sí nǹkan tó ń lò fún náà fẹ̀kàn tẹ́lẹ̀ so tó bá wà bẹ́ẹ̀ tí wọ́n dé ń ṣe nǹkan tó ń ṣe kí ló bá dì ló ń sọ fún yín yẹn ní after all irú Sambisa forest báyìí pé àwọn náà padà lọ occupy ló ń jẹ́ kí wọ́n máa ṣe ní Sambisa forest fi wà active nǹkan tó ń sọ fún ẹni yẹn wọ́n ní àwọn fẹ́ kí gbogbo forest tí wíyẹ abandon the whole of Nigeria ṣé o ti wá gbọ́ ìwọ ọmọ Yorùbá wọ́n máa gba forest ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ wọ́n á gba oko ẹ̀ ṣọ́ọ̀ṣì ń pa yín sórí oko ni ẹ tí mọ̀ kankan tí ẹ bá mọ plan àwọn northerner lórí Nigerian citizen lórí every other tribe ẹ̀yin gan lẹ máa gba wèrè nǹkan táwa sọ yìí ju àwa lọ ṣùgbọ́n ẹ má wọ́rì ṣebí ẹ fẹ́ kó kàn yín ní igi mú báyìí kẹ́ ẹ tó lè react ni ó jọ máa ṣojú wa nítorí mo mọ̀ pé ńgbà tí tẹ́yìn bá máa dìde irú èmi báyìí mo dẹ̀ máa wò ní pé ẹbí ká mi dáhùn o ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀ àwa ni ẹni burúkú lọ́wọ́ yín kò sí wàhálà àwọn leaders and elders wa tán dẹ̀ mọ̀ wípé òtítọ́ là ń sọ wọ́n mọ̀ pọ́n ti hijack Nàìjíríà wọ́n ti hijack Nàìjíríà àwọn yẹn ló ní Nàìjíríà àwọn ni wọ́n gbélé lọ́wọ́ torí àwọn ni wọ́n lè control wọ́n mọ̀ wípé intelligent ó hàn wá lè mà gàgà wa ọmọ Yorùbá ẹnu wa ò dẹ̀ kò ṣé rí ẹnu kíkò yẹn mi ò tiẹ̀ fẹ́ sọ torí kò sí country kankan tẹnu kò sí tribe kankan tẹnu wọn kò àbòsí ní gbogbo yẹn àìní ìfẹ́ ní nǹkan ṣe ni ẹni Yorùbá kò ẹ fi kíní Yorùbá lè ṣẹ́nu Yíbò kò ní tó bá dàrin wọn wàá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé Haúsá Fúlàní ẹnu wọn náà kò ní òyìnbó gan ṣẹ́nu wọn kò ní yẹn o ẹnu kíkò yẹn ò míì pé òun ló jẹ́ kí ìyà máa jẹ ilẹ̀ Yorùbá rárá àwọn jẹgúdújẹrá àgbà òfò leaders ọ̀ràn ta ní tí ìwà àtìmí ní òun ló fìyà jẹ wá jẹ́ wá tún fi another one jẹ́ fi hàn ẹ́ another one mo tún fẹ́ kó rí nǹkan tó ṣẹlẹ̀ ní Àbújá gangan ó yá wò. This is Abuja Lokoja Road with over 500 buses and passengers parked on the road because of a block of 2 trailers of Fulani gunmen barricading and have already kidnapped 7 buses into the forest. Now, these are people parked on the road. We were just lucky to have been informed by one of the trailers not to keep moving, but to park out somewhere. And they resisted the effort of the uniformed men standing on gun. You can see from a distance, where I can't trek to, how buses and passengers are parked on the road, yet no security to disperse the battalion that have come out in numbers with already 3 buses kidnapped into the bush. You can see up here as I'm walking, this is me, Reality Cosmos speaking, who would have also been a victim of the incident, heading to Abuja
for a particular event. This is me. You can see me. And here are police officers also left helplessly. As you can watch, these are police officers standing helplessly. You see, this is Nigeria. This is Nigeria. These are police officers with guns, but the guns used by the insurgents are heavier, stronger than what they are carrying, which they confess that they can't do anything because what those people are holding is more. This is the country we find ourselves. FCT. This is the country Nigeria is Capital today. city yín nìyẹn FCT, the whole Abuja, almighty Abuja, níbi tí Aso Villa tó sọ̀kalẹ̀ sí Kasagboa, níbi tó ti ń tukọ̀ ayé gbogbo Nigerians. Ó lẹ́ ń gbọ́ yẹn. Àwọn tí gómìnà yẹn láwọn kó wọlé, àbí kò tí ì máa yí ẹ, jẹ́ kọ́rọ̀ yẹn máa yí ẹ, mi láìkẹ́ o. Ṣé rí àwọn àlàyé tí mò ń ṣe wọ̀nyí, mi ò ṣe àwọn àlàyé láti fi jẹ́ kí o máa sunkún àbí kó kó àyà sókè àbí anything. Mò ń ṣe àlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà fún ẹni kí ìwọ náà ní information bó ṣe ní information nípa every other country. Má sọ wípé kò tẹ̀ sójókòó kò sí good news kankan ní Nàìjíríà kò sí kinní kan. Yes, kò lè sí good news because you have a bad leader and bad elders. Ìwọ àtẹ̀mí sì mọ̀ pé Nàìjíríà ti finish. So good news wo ló ń expect? Àwọn eléyìí tó wà ńbẹ̀ tí o fi máa mọ ibi tí ìrìnàjò dé ní Nàìjíríà ipe ká tètè pé kóníkálùkù máa lọ kí ìyà yìí kó dópin. Ó lè mí ní láti ṣe fún ẹ, mi sì ṣe fún ẹ pé kó kọ́kọ́ sókè, ṣe ni kó farabalẹ̀ kó máa fọkàn bá mi lọ. Kó jẹ́ ká jọ máa ṣàlàyé yẹn fúnra wa. Tí o bá ti gbọ́ àlàyé mi dáadáa, ìwọ náà wá tún ṣe fẹ́ lò mí. From there a máa lọ àbí kó bá mi mú fídíò tó bá mọ̀ ìpàlàyé ẹ̀ òkun tó bá mi share fídíò yẹn kan máa gbọ́. Kì í ṣe fún pé bóyá èpè àbí èbú. Àbí láti kó yín lọ́kàn sókè. Ṣé ń gbọ́? Ṣé bó lẹ́ ń gbọ́ yẹn? Wọ́n ní àwọn tí gọ́vnà yẹn nínú interview tó ní wọ́n ń kó wọlé tó ń become a citizen. Wọ́n náà kó wọn wọnú bọ́ọ̀sì bìbà. Wọ́n pọ̀ pẹ̀lú ọ̀pá ìbọn lọ́wọ́ burúkú. Wọ́n ń kó bọ́ọ̀sì. Commercial bus ni o. Maybe be 18-seater, 14-seater and go like that and that. Wọ́n á kó wọn wọnú igbó. FCT Abuja níbi tí Aso Villa sọ̀kalẹ̀ sí. Yet Nigeria government kò lè mọ̀ wípé kò sí ṣé orí security tó wà yẹn ò lè rí tí Jésù máa fi dé. Ìwọ farabalẹ̀ kó jẹ́ kí wọ́n hàn ẹ́ léèmọ̀ kò sí justice for anybody. Anything wọ́n bá gbé ẹ wọ́n gbé ẹ rá, wọ́n bá pa ẹ wọ́n pa ẹ gbé. Àbí kò tí yí ẹ. Gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn kó lè protect ara ẹ. Ṣé o ti rí? FCT nìyẹn o. Tó bá yá wọ́n wá ní àwọn Boko Haram tán mú o, àwọn bandits gbogbo wọn o, wọ́n ti surrender o, wọ́n wá kó kinní kan, wọ́n ti kó uniform sí wọn lára, àwọn tó máa pa ikú nìyẹn, àwọn náà kó sínú ìjọba Nàìjíríà àsámì. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn ní FCT ní ọ̀sán gangan kì í ṣe òru o. Ṣé o rí kàkà tí àwọn ọlọ́pàá àti àwọn sójà tó fi máa wá tán wá protect tán wá fèsì wọn squarely, kò sẹ́ni máa fèsì wọn títí tó fi máa operate tó máa lọ yours truly ló bá tán. Àwọn tó kó lọ wọn kàn ti fọrùn rọ nìyẹn tí wọn kò wọ́n ti kàgbákò. Ó ti rí wọ́n páàkì kí àwọn citizen kí wọ́n operate tán. That is the citizen. Ẹ ti rí nǹkan kan, ẹ ti rí nǹkan kan, ẹ rí nǹkan kan. Ẹ bá mi gbé fídíò yìí kẹ́ ẹ bá mi pín fún bàbá Pa Adébánjọ àti bàbá Fáṣọ̀rántì gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re àtẹ̀yin ọba ìjòyè. Ẹ gbọ́ ẹnu èmi dára lẹ ti gbọ́. Information tó wà reliable ni mò ń sọ fún yín nísìn. 1999 constitution tán ní gbogbo yín pariwo tá à ń jọ ń pariwo ipe kí wọ́n túnṣe kán túnṣe kò sọ́jọ́ tó ń bọ̀ ní kí sọ fún wa pé kò sọ́jọ́ tó ń bọ̀ wá túnṣe because àwọn northerner mọ̀ pé tán bá tú constitution tó adjust ẹ̀ kò lè pay àwọn. By now ó yẹ kí wọ́n náà ti mọ̀ wípé anything tí wọ́n bá ti gbé kalẹ̀ pé wọ́n fẹ́ implement àbí anything tí ò bá ti pay àwọn northerner kíní yẹn ò lè come to pass láíláí. Kò tó wí kò tó fọ̀ àwọn elders wọn èmi tí ẹ like àwọn elders wọn àwọn èèyàn rẹ ni wọ́n ti àwọn youth wọn síwájú, àwọn youth wọn náà máa pariwo, wọ́n sọ fún wọn pé nǹkan báyìí àwọn ò fẹ́, nǹkan báyìí àwọn máa tẹ́ ẹ̀ bá ṣe báyìí àwọn máa ṣe báyìí àwọn máa ṣe báyìí. Ṣé kò lọ́wọ́ elders inú? Ilẹ̀ Yorùbá nìkan ni mo ti rí ìyàtọ̀ bá fi ń jẹ wá táwa bá pariwo pé kíní yóò tọ́ sí wa.
àwọn elders wa máa ní kí àwọn ti gbé lẹ́tà dìde wọn ò wúlò fẹ́ anybody wa. You think they are there for us? Mo ti gbọ́, ẹ má worry. Wọ́n gbé lẹ́tà dìde wọ́n náwọn ò sí bẹ̀ wọ́n àwọn ọmọ kankan ń pa yẹn wọ́n bẹ àwọn bàbá ńlá bàbá wọn. Ilẹ̀ Yorùbá náà ti lè halẹ̀ mọ́ ìwọ àtèmi ṣùgbọ́n bàbá ńlá bàbá wọn ìrú wọn ó wà lọ́wọ́ àwọn bàbá wọn ní nọ́ọ̀tì. Àwọn leaders and elders wa ní South West ilẹ̀ Yorùbá náà ti máa ṣe gàgàrà tá máa kulẹ̀ tá máa kìlọ̀ tá máa kùnbọ̀ tá máa ṣe kinní kan, you understand. Ṣùgbọ́n tán bá dé náà ti ṣe borí gbogbo wọn bó ṣe máa ń ṣe bí múṣù wọn á dàbí ìgbà tán bá rí kinní kan àwọn ajá pọ́pì tó bá rí nǹkan tó bá wọn lérò bó ṣe máa ń ṣe tán bá ti dé náà tì nìyẹn. Wàá rí táwa bá sọ wípé nǹkan tẹ́ sọ yẹn kí níyẹn ò dá kò pé wa. Wàá rí àwọn àgbààgbà wa kí àwọn ti gbé lẹ́tà dìde wàá máa gbá àwọn ọmọ kankan ń pa nǹkan táwọn ọmọ yẹn sọ o àwọn ò mọ̀ wọ́n rí o àwọn ò bá wọn ṣe o ẹ má fi ìyà yẹn jẹ wá o owó tẹ promise wa ẹ máa fún wa lọ bẹ ṣe ń fún wa o kò kàn àwa bí ìyá bá jà wọn kú o kò kàn àwa táwa bá ṣáà ti wà òkè. Àwọn elders wa nìyẹn àti leaders wa o àwọn governor àwọn senator àwọn minister house of rep constituency ẹ kí náà ti ṣe látìgbà tó ti lọ represent ara wọn náà represent wọn ò wúlò fún anything wọn ò wúlò fáyé wọn ò wúlò fún ìwọ àtẹ̀mí yet tó bá dé tán tó fẹ́ wá dìbò ṣé bí wọ aláìlú ń tìjú afọ́fúgbé mu onífúnra ìràyẹ ṣé bó máa bọ́ síta tó máa kẹ́nu sókè tó máa kẹ́yìn sókè APC ní PDP ní LP ní wàá bẹ̀rẹ̀ sí ní mú fìlà òfò fìlà ìṣẹ́ òun ìyà tí òyìn ẹ̀ rìtì lọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ bọ́yẹ fún mọ́mí ẹ̀ àti dádì ẹ̀ ní fìlà títí mọ́mọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbé àǹkárá lọ́wọ́ yín wọ́n gbé ìgbálẹ̀ lé yín lọ́wọ́ náà á tún gbé fìlà dé yín lórí tó bá wá fẹ́ ṣe paríparí ẹ̀ fún yín ẹ̀rí bẹ́ẹ̀ sí ṣe mú gàrí yẹn lọ wò ó lórí Google ní February last year àfi wò í lórí yín ẹgbà ayé ìyá yín máa bàjẹ́ ẹgbà ó ṣàlẹ̀ mọ́ yín wọ́n bá dẹ̀ tún yàgbàjà àti Desmond Elliot tó bá tún rí pọ́n tó ti fẹ́ nídìí yín fún nǹkan kan wọ́n á tún ju banana sọ́ọ̀bọ̀ yín wọ́n ti mọ bọ́ ló pọ̀ jù nínú yín náà Langido wọ́n ti gbàjà ìyẹn akọ̀rọ̀ra máa pínwé fún yín ti yín wọ́n á tún pín deodorant tí yín bá yín o. Nàìjíríà odò láyà rẹ̀ mú Nàìjíríà ọlọ́mọdé ẹni ọgbọ́n Nàìjíríà ẹ̀ lè bọ́ bẹ́ẹ̀. Ká pín is the only solution. Mo ń bọ̀ wá gbọ́ ṣé o fẹ́ gbọ́ bóyá o gbọ́ bóyá o gbọ́ wọ́n ní ilé epo ọjà ní Lagos State ẹ̀yọ́ wọ́n ní ìjà ṣẹlẹ̀ láàrin Yorùbá àtàwọn Haúsá ayayayayaya àwọn Haúsá Fúlàní wọ́n kó síyà jẹ fẹ́yìn Yorùbá. Who can shame the shameless? Who can shame the shameless? My eyes is pushing me. Ojú mi ń tì mí. Àwọn ọ̀gá àwọn bíi àwọn àbàbò. Wọ́n ṣàpà àwọn Yorùbá lọ́rọ̀ kan. Tá a bá ń sọ pé kán máa dira wọn ní dira. Kò sí ọlọ́pàá tó lè mú Yorùbá àti Haúsá pé wọ́n ń jà. Yorùbá náà máa dálẹ̀ bí o. Náà kí nìkan tó fa ìjà? Bàbá Ìjẹ̀bú. Ṣé ń gbọ́? Mọ́lá ń pàṣẹ fún panápaná kọ́ máa lọ kọ́ máa dá sí. Ẹ̀sùn ògbó tírọ̀kì ọjà ọlọ́jà. Ẹ bà ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù jẹ́. Ẹ wá máa wò kankan o, ìjọba onírì kankan ṣe sí yẹn o. Bọ̀ṣẹ́ rẹ̀ ká dá àwọn Haúsá lẹ́bi ni. Bàbá Ìjẹ̀bú pépà 200 naira kò ṣe 200 naira. Ó dógun lẹ̀, ó dájà lẹ̀. Now ẹni wọ́n ṣá àwọn Yorùbá ìṣàkúṣà wọ́n ṣá Haúsá kò wọlé. Tàbá ní kan dira wọ́n ní wọ́n ṣoògùn. Torúkọ mọ̀ pé anytime làwọn lè dogun lẹ̀. Tí ẹ bá rí ordinary blade razor blade ní ọwọ́ Yorùbá lásán ọlọ́pàá lè gbé kọ́nà lẹ́wọ̀n wọ́n ní kí ló fi ń ṣe ọ̀bẹ dẹ̀ máa wà lára mọ́là. Olórí burúkú lè àwọn míì náà àwọn olórí wa o torí àwọn kan tó ẹ kán mójútó wọn mójútó ẹ̀yin Yorùbá tẹ́ ẹ tí wọ́n mọ̀ pé láwọn olórí rẹ̀ àwọn olórí ibú la ní tó yẹ kẹ́ dira ẹ̀ dira nílé epo lọ́jà ilé epo ń bí wọ́n wá ń ṣá Yorùbá ní ìṣàkúṣà wọ́n wá pa wọ́n nípakúpa ẹ̀ náà ṣàyà àtọmọ òun lọ ọjà ní ayé tá a wà níbi táyé lajú dé yìí kódà kó fẹ́ lọ pọnmi nídìí bọ́ọ̀lù lásán lògbàdì lọ wọ́n ń ṣe rálì lásán wọ́n ń ṣe crusade pásọ̀ wa nu mọ́tò bulletproof ṣé kò tí ì dira tó ẹ sọ fún mi bulletproof ṣé ìbọn lè wọlé ṣèbí wọ́n tó bá lè fọ́ yẹn wọlé ló fẹ́ lọ nà lóòka ẹ wá ń ṣe Jésù pé ọ̀rẹ́ máa bọ̀ asán làdùn olórí burúkú wọn kọ̀ pàǹpàyà níbi tí ayé dé ìgbà gan ọlọ́ba gan sọ pé òun kájò
ṣẹ́mi ẹ̀mí tó ti máa ṣòfò àìwọ̀ Ọlọ́run wọ́n máa gbé ẹlòmíì bí ẹni gbé ọmọ ewúrẹ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n á gbé odidi ọba àlù wọ́n á pa nípa àyà lóòótọ́ tó bá rìnrìn oṣù wọn ní jí ẹgbẹ́ fìyẹn sí wọ́n gé etí ẹ̀ Yorùbá dẹ̀ ni Yorùbá ẹ̀ lè dá lẹ́yìn kẹ́ lọ patí kẹ́ ṣe fàájì á má dáa fún nǹkan tó mo máa ń sọ ọmọ nìyẹn o ìjà dira èèyàn wà nílé ẹ̀gá pàgọ́ ń fọrùn ṣe ayé àtijọ́ ni pé èèyàn kì í gbé léèyàn kó fọrùn ṣe wọ́n ń káwọn ẹlòmíì mọ́nú ilé ẹlòmíì nítorí pé òun ti jẹ́ sójà òun ò lè lo oògùn torí pé òun ti jẹ́ ọlọ́pàá ò lè dira ó lè ń dira ju ọlọ́pàá lọ ìbọn tó wà lọ́wọ́ sójà àbí tó wà lọ́wọ́ agbénipa mi lásán ó ju tọwọ́ ọlọ́pàá mi lọ kí la wá ń ṣe kí là ń bá kiri Haúsá tó mọ nǹkan tó wá ṣe ńlẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú tí wọ́n máa wà lórí social media ẹ jẹ́ ká lọ mú kinní kan oògùn òkígbẹ́ni sábà ti lò ìbọn ò ní ràn ẹ́ ibi tẹ́ ẹ fi sí yẹn ni mọ́là náà ti máa mu tó ti máa ṣe Yorùbá dẹ̀ máa wò ló á máa wò bọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí ò ń fi oògùn sí orí social media ti máa ń fi oògùn sí òjò ẹgbẹ́ onílé ajé ó ò dẹ̀ lè wọ́ bẹ́ẹ̀ ni à mí ni mo máa approve ẹ wọlé kò dẹ̀ sí àyè pé o fẹ́ ṣí ẹ̀ ìwọ tó wà ń bẹ̀ ni kò jàǹfààní ẹ̀ ìwọ tó bá fẹ́ jàǹfààní o máa join ẹ̀ ni ẹgbẹ́ onílé ajé wà lórí Facebook WhatsApp group wà mo máa ń wojú fìyàn síbẹ̀ ni Telegram náà wà mo ń wojú fìyàn sí ẹ ò lè sọ ẹ lórí burúkú sí mi lọ́rùn ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ yẹn lè máa rà àwọn ẹlòmíì ogun eléyìí ogun àmúdó ni tí ẹ bá ti fi kinní kan sí kinní kan bóyá ìyàwó àbáwọn ọmọ obìnrin máa padà lò fún ẹ máa fi ogun sórí social media anyhow ogun kí ni mọ́là ní orí social media náà ni most of them tí ó bá yẹ bẹ́ẹ̀ ni irú àbùkù àwọn mi wọ́n máa bọ ìbọn wọ́n ń ta epo sórí ìbọn ogun lákàyè kọ́ náà bọ yẹn Boko Haram tó dẹ̀ tún ṣe fídíò tó tún post yẹ wọ́n dẹ̀ bọ ìbọn yẹn tán báyìí àwọn tí wọ́n mú tó fẹ́ pa wọ́n dẹ̀ ké bí similar ìsìn wọn lára wọ́n dẹ̀ dùn bú wọn bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣọ́ ẹ̀ṣẹ̀ rí kan tó máa ń post yẹn ni wọ́n dẹ̀ send ẹ̀ sórí social media àwọn ìjọba wa fóònù tí wọ́n fi send ẹ̀ yẹn tí wọ́n fi post ẹ̀ page tí wọ́n fi post ẹ̀ yẹn wọ́n rí trace nọ́mbà tí wọ́n fi send ẹ̀ bí lórí WhatsApp bí kankan náà send ẹ̀ wọ́n rí trace o wọ́n rí trace o kí la tó lè ṣe náà yẹn náà fún yín o Yorùbá ò lè dira Haúsá ń dira bẹ́ẹ̀ bá rí blade lọ́wọ́ Yorùbá ẹ máa mú wọn tẹ́ bá wá rí dágà lọ́wọ́ Haúsá ẹ máa ní wọ́n fi ń protect ara wọn torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè ńláńláńlá ńlẹ̀ Yorùbá àwọn Haúsá náà wà ń bẹ̀ kí làwọn Yorùbá wa ń wò kú orí ẹ̀ kó tó rọ́ ọmọ Haúsá pé ó ń ṣe yahoo orí ẹ̀ kó tó rọ́ ọmọ Haúsá pé wọ́n ń ṣe tọ́ọ̀gì ní gáràjì torí pé orí wọn pé àwọn náà pọ̀ jù náà àwọn àgbẹ̀ àwọn náà pọ̀ jù ẹwà ọmọ Yíbò náà ilé wọn ló pọ̀ jù ní Èkó yìí àwọn náà bá ọmọ Yíbò jàpáyà àwọn Yorùbá kan ló donate Èkó abẹ́yà wèrè àwọn estate tẹ̀ ń wò yẹn Yíbò ló ní ilé tó pọ̀ jù ńbẹ̀ Haúsá ló ní ilé tó pọ̀ jù ńbẹ̀ wọ́n wá ń pa wọ́n bí ẹran nílé epo ìjọ ìjà yẹn ti bẹ̀rẹ̀ láti àná ṣẹ́mi ẹ̀mí tó ti máa ṣòfò lé ní báyìí sí nítorí pépà bàbá Ìjẹ̀bú wọn ò tí ì torí bàbá Ìjẹ̀bú káńsù wọn wá ló ẹ̀pọ̀ àwọn kọ̀ọ̀kan ṣèbọ́ọ̀lẹ́ náà ló máa lọ máa ta tẹ́tẹ́ ọ̀lẹ́ olè ló máa lọ máa ta tẹ́tẹ́ náà because owó tó lè fúyàwó ẹ̀ lówó oúnjẹ nulẹ̀ tí wàá pé 200 naira yìí sì máa fúyàwó mi kan fi jẹun jẹ́ ẹ̀ tún ṣiṣẹ́ kí tún lè rí ànádá wọn wàá mú 200 naira wàá lọ fi ta tẹ́tẹ́ wàá máa retí pé ó fẹ́ fi 200 naira ó fẹ́ fi jẹ 200,000. yóò ń gbọ́ lórí wọ́n ní tẹ́tẹ́ òun ni àwọn dádì wa dẹ̀ ń ta kiri gbogbo ọkùnrin tó bá ti wà láyé tó jẹ́ pé tẹ́tẹ́ ló yàn láàyò ó tẹ́ last ni irú wọn ẹ kì í tẹ́gbẹ́ ẹ ń jẹ́ èèyàn irú wọn ń bẹ́gbẹ́ pé wọn ò mọ bó ṣe ń tọ́jú ìyàwó wọn ò mọ bó ṣe ń tọ́jú anyway yẹn kọ́ ni mo bá wá ẹ máa ta tẹ́tẹ́ yín lọ ṣé o ti fetí ara ẹ gbọ́ ohun tó gbọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ má sọ fún mi kì í ṣe old video ṣe bóun fetí gbọ́ àná ìjẹta mọ́nà yìí ló ṣẹlẹ̀ nínú ẹ̀pọ̀ ọjà lábúlé Ẹ̀gbá wọ́n náwọn Haúsá wọ́n pa àwọn èèyàn lọ rẹ́ ṣe bóun fetí gbọ́ èyí tó gé etí ẹ̀ wọ́n gé etí dànù ẹ wá wetí ńlẹ̀ ìkan ló lọ sórí Oríyọmí Hamzat ó gbé ọwọ́ sókè ọwọ́ mi ọwọ́ Jésù o wọ́n ti gé lọ́wọ́ lọ o wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ o ọmọ Yorùbá náà ń gé lọ́wọ́ tán gé létí wọ́n ti wá sọ gbogbo yín di mèkútúrú mèchacha àwọn náà dáná wọn padà gé wọ́ gé tí mọ́ o Yorùbá ló wá di kúrútù ibo ni wà tèmi fẹ́ bá yàrá yìí jáde ìjọ wo la fẹ́ bọ́nu ilé ìjọ wo la fẹ́ bọ́ yet àwa rí àwọn ọmọ àlè yẹ òfò ìyá àdáná ìyá àjàrà bùkà àwa tó ń dé sàbákà mẹ́wàá papọ̀
at the age of 70 wọn ò lè lọlé àwọn ìyá olóríire grandma olóríire à ń gbúrò wọn la ní Nàìjíríà táwọn àwọn grandchildren wọn tán máa wà ní tọ́rọ̀gbà yí wọn ká tán máa pe grandma ẹ bá ti wá ráwọn ìyá òfò tán ti wà frustrated wọn lọ́mọ kò dẹ̀ ń ṣe pé àgbàlagbà yẹn ló ti ń bá wọn lọ o láti kékeré ni o bí irú ìyá Kẹsẹ́ẹ̀tì ìyá Kẹsẹ́ẹ̀tì àdàgbàjẹ́rà òfù wàá rò wípé kékeré ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rojọ́ òfò àtàdánù tó ń yọjú lékiri bí ẹran núrù ó bá ti ṣẹnu ẹ̀ ṣọṣọrọ báyìí bí ìfùrọ ẹdìyẹ yo gbogbo ọ̀rọ̀ láyé ló ń dá sí ìyá ni ẹ máa lọ lé ẹ má ròpin sí Jámánì lọ́rùn ẹ máa lọ Nàìjíríà ẹ ti ní Nàìjíríà dáa tó o bá wá ń wo ìyá Kẹsẹ́ẹ̀tì kì í ṣọmọ Yorùbá lọ wo ìlà ojú ẹ̀ nítorí pé ó gbọ́ Yorùbá kò míì pé ọmọ Yorùbá ni ìyá Kẹsẹ́ẹ̀tì kì í ṣe ọmọ Yorùbá Fúlàní pọ́nbélé ni ó tún fẹ́ wọn lọ́kọ àwọn ọmọ ẹ̀ ìran Fúlàní tó ń pààyàn kiri ní àwọn ọmọ ìyá Kẹsẹ́ẹ̀tì ìran àwọn ọmọ ẹ̀ àwọn Fúlàní ló bímọ fún àwọn ọmọ ẹ̀ wà lára àwọn tó ń dáràn kiri tí wọ́n ń jíyàn gbé tó ń pa àwọn èèyàn kiri àwọn ọmọ ìyá Kẹsẹ́ẹ̀tì yes àwọn ọmọ ẹ̀ wà lára àwọn tó ń jíyàn gbé ṣé o ti ráyè ṣé ìwọ náà ń gbọ́ gbogbo àlàyé tó gbọ́ nínú fídíò yìí báyìí kí ni decision ẹ ó yá jẹ́ àpàdé níbi comment section. Ọlọ́run má yẹ ká pàdé ogun tó ju ogun lọ. Àtìgbà tí Tinubu ti wọlé òkè kò sẹ́nìbọ̀dì tó tiẹ̀ rántí ogun ìdílé bàbá ẹ̀ mọ́. Everybody jà wá ibi tó jà ti máa rí oúnjẹ jẹ tó jà wá. Ogun ìdílé bàbá gan òkè owó oúnjẹ gan. Wàhálà ti wà Tinubu you are doing well jàre pírẹsidẹ́ǹtì ọmọ Yorùbá ló lè ṣe ẹ̀yin ló kàn you are doing well ṣé o ti rí àti rí nǹkan kan nígbà tó bá yá a dìde a do the needful ní ìgbà tó ṣùgbọ́n ń gbọ́ sísà yẹn tó làmẹ́ǹtì àlágbà ṣé ẹbẹ́ rò pé irọ́ ni mò ń pa mí mẹ́ni náà wọ́n ṣe fídíò yẹn sọ́dọ̀ mi ni àbí kò yẹ báyìí tọ́ kí ni ìwọ náà wá rí sí gbogbo àlàyé báyìí mo bí ẹni ṣé orí bọ́n yẹ kó wọn wọlé lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀n wọ́n ti sọ wọ́n ní gbogbo Fúlàní mo ní south west West Africa pátápátá they are all Nigerian citizens ṣé o wá rí gbogbo wọn wọ́n dẹ̀ ń kó wọn bọ̀ wọ́n náà ń kó wọn wọlé wọ́n fẹ́ kó gbogbo wọn pátápátá wọ́n ń divert wọn ó yá máa bọ̀ Nàìjíríà òun ni wọ́n ṣe kún òun ni gómìnà yẹn sọ pé nítorí ẹ̀ ní Nigeria government gan ò lè sọ wípé iye population báyìí you see the reason why tí wọn ò ṣe censor mọ́ gómìnà yẹn sọ ó ní that is the reason why tí Nigeria government gan ò lè sọ wípé this is iye population Nigerians no nígbà tó yẹ pé wọ́n ti kó wọn wọ́n bí náà kó wọn bí gbogbo Fúlàní pátápátá wọ́n kó wọn wọnú Nigeria bó ṣe rí gbogbo wọn yẹn ìdí tí wọ́n ṣe lè ṣe justice fún wọn they are the real Nigerian citizen ìwọ tó ń pariwo tó hàn léèmọ̀ second class citizen ni ẹ́ so first class citizen hàn second class citizen léèmọ̀ ta ló yẹ kó ṣe ìdájọ́ fún ìwọ ni second class oh belong sí Nàìjíríà àwọn tó ní nìyẹn ṣùgbọ́n wọ́n lọ kó wọn wá ní o àwọn náà wá ní ibi tí Nigeria of today tó dé dúró nìyẹn gbogbo nǹkan tẹ́ wá expect pé Tinubu máa ṣe tó débẹ̀ nígbà tí bàbá ó lè ní lọ́kàn onímọ̀ìdí pé wọ́n máa lọ ṣe wọ́n rò wípé bó ṣe yọ̀ǹda lé bá ṣe yọ̀ǹda ilẹ̀ Lagos State ilẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ Yorùbá tó kù tá yọ̀ǹda ẹ̀ fún bàbá tán sọra wọn di Alpha and Omega tán worship wọ́n rò pé òun náà fẹ́ gbé lọ sí Àbújá bọ̀ ìgbà tán máa débẹ̀ ọ̀rọ̀ padà bẹ́yìn yọ kì í ṣe nǹkan tí bàbá expect ó ní bàbá padà bá ń bẹ́ẹ̀ láéláé omi ti water don pass gàrí bàbá padà rí wípé as a president wọ́n tún ní ọ̀gá kí wọ́n tó sọ wípé àṣẹ táwọn máa palẹ̀lẹ̀ wọ́n ní láti kọ́kọ́ lọ bèrè lọ́wọ́ ọ̀gá wípé ọ̀gá nǹkan bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣe ẹ bá mi fàṣẹ sí tó bá pè wọ́n wá ní kógó ẹ̀ tí ò bá pè wọ́n wá nínú èyí tó bá fagídí ṣe yóò jẹyàn ẹ̀ṣù á padà lọ forókú fẹ̀mùṣù tó ti wá rí wípé 1 billion Tinubu kò lè ṣe náà dà ṣùgbọ́n dé ẹ̀yin APC ọ̀ràn torí ojoojúmọ́ lẹ máa ń rí àtúgbọ́nsìn wọ́n ní
àwọn kàbá ni ò jẹ́ kí electricity kó permanent ní Nàìjíríà. Ṣé wọ́n fi ṣe ẹ̀yìn APC ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Èwo lẹ tí ìgbọ́ tá ẹ tí mọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó ran kọ́kọ́kọ́ wọn. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ gbogbo ẹ ti róko lóko kún tẹ́lẹ̀ ẹ ti mọ gbogbo nǹkan wọ̀nyí. Ẹ dẹ̀ ṣe sọ wípé dandan ẹ máa lọ bẹ̀ ẹ lè ṣe. Ẹ dẹ̀ ti wá bọ́ bẹ̀ ẹ ṣe jàre kẹ́ yé complain òṣì. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀. Aláìní kan ṣe ni yín. Mo lé mi ò expect anything tó máa jáde ńbẹ̀ lẹ́yìn kẹ́ pa irọ́ kan kẹ́ fi kan bò kan. Ó lẹ máa ṣe títí tọ́dún mẹ́rin á fi pé ọdún mẹ́rin bá tún pé ẹ jẹ́ àmọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní 2037 because ogun abẹ́lé ti bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ 2027. Ó dẹ̀ pa àwọn ọmọ Yíbò wọn ò fẹ́ gbà fún Obi 2027 pé gentle mọ́. Àwọn Northerner wọn láwọn máa pín. Ìsáídà El-Rufai àbí Shettima ṣé o mọ̀ wípé El-Rufai olórí àwọn tẹ́rọ̀ ni? Ṣé o mọ̀ wípé Shettima òun náà olórí wọn ni? Mo kàn fẹ́ kó mọ̀ nǹkan tó ń bọ̀ wá fún ẹni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pariwo tẹ́ kéyín sókè tí ọkàn yín balẹ̀ dòó. Wípé bàbá Tinubu wà ńbẹ̀. No problem. Ṣé bí Tinubu ti wà ńbẹ̀ kí tún ní Yorùbá nation? Ọlọ́pọlọ kúkúrú ni yín. Láìpẹ́ láì jìnnà Tinubu wọ́n máa gbá wọn kúrò ńbẹ̀, wọ́n máa kúrò ńbẹ̀, bọ́n gbá wọn, wọ́n á ṣe tẹ́nà wọn, wọ́n á kúrò ńbẹ̀. Tó bá ti kúrò ńbẹ̀ tán, kí ló tún kù tó tún expect? Ọdún wo lo rò wípé ó máa padà kan anybody nílẹ̀ Yorùbá tí Nàìjíríà bá ṣì wà ó dọdún gbọ́n torí ìwọ náà wá wẹnulẹ̀ kó wẹnu ọkọ gbogbo àwọn politicians tó wà lẹ̀. Èwo lórí tó fitting? Ọmọ ọ̀dọ̀ àwọn gbà kan máa ṣọmọ ọ̀dọ̀ lábẹ́ Northerner. Kò sí any politicians tó gbọ́kànlé nílẹ̀ Yorùbá of today tó rò wípé tó bá ní post kan pé ó ń bọ̀ lọ ṣe nǹkan tó máa protect ẹ àbí tó máa favour ìwọ ọmọ Yorùbá. Ó ń lọ ọbẹ̀ lọ sin àwọn Fúlàní àtàwùsá ni ó ti mọ̀. Kò kí ẹ̀ fún ayé ẹ̀. Ṣùgbọ́n lọ máa jójó ẹ̀sìn kó máa jíjó ìyà fún wọn kó máa campaign fún wọn. Ó campaign fún ìyà burúkú tó fẹ́ jẹ tó máa jẹ ọmọ ẹ̀ tí ò ní jẹ́ kó jẹ wọn mọ́. Tó bá ti ń campaign fáwọn politician, ó ń campaign against ayé ọmọ ẹ̀, ó ń campaign against ayé ara ẹ̀ wípé ó fẹ́ ìgbésí ayé ìnira. Ẹ jọ̀ọ́ ẹ wá bá mi fọwọ́sowọ́pọ̀ ẹ jẹ́ kó wọlé káyé kó lè ní ẹ lára sí kó má lè jẹ wọn mọ́ kọ́mọ ẹ jáde school kó má lè ríṣẹ́. Ohun tó ń ṣe fáwọn politicians nìyẹn. Bá mi bèrè lọ́wọ́ wọn. Àwọn gómìnà mélòó iṣẹ́ mélòó náà create sí any part of Yorùbá land? No iṣẹ́, nothing. They don't care. Owó tó yẹ kí wọ́n fi create iṣẹ́ sí ilẹ̀ Yorùbá, wọ́n á kó wọ́n á lọ fi develop, wọ́n á lọ fi ṣí school, wọ́n á lọ fi kọ́ school sí another country, wọ́n á lọ fi kọ́ the biggest shopping mall sí another country, àwọn developed country. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ń gbẹ sí ló ń gbẹ sí. Kò sí wàhálà. Ó jọ máa ṣojú gbogbo wa. Mo sọ yìí mo dúró ná. Má bínú jàre, inú ti bí má bínú. Àní o má bínú ìyẹn lèmi ò ní lè stop láti sọ. Ìmọ̀ sọ kò ní jẹ́ pé àgbọ́ ni, á jẹ́ wípé àgbọ́ àgbà ni. Wọ́n ṣáà bẹ́ mi subscribe sórí YouTube channel. Bá mi sọ fún friends, love one, colleagues ẹ. Ẹ̀yin tèmi mo ní yín lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ bá mi gbé kíní kó wọ 20k láti yẹ ọdún yìí. Ó ga ni o. Ẹ bá mi subscribe. Má sì gbàgbé láti bá mi thumb up on this particular video. Tó bá dọ́wọ́ ẹ̀ bá mi share lọ sí gbogbo ibi tó yẹ kó share sí. Wá bá mi drop comment ẹ jẹ́ ká pàdé níbi comment section. Ire o.